ẹ ǹlẹ́ o òwe Yorùbá kan wà tí gbogbo wa máa ń tẹnu mọ́ pé àjùmọ̀bí ò kan tàánú ẹni Olúwa bá rán sí ni nìkan ní ṣe ni lóore. Ẹ̀gbọ́n mi lówó lọ́wọ́ ó yẹ kó lè ṣàánú mi, àbúrò mi lẹ́ṣin lẹ́ẹ̀kan ó yẹ kó lè ràn mí lọ́wọ́, ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìrètí rẹ̀ rí wípé nǹkan kan ò tibẹ̀ jáde, ò wá rí wọn bí ọ̀dájú àbí bí ìkà. Rárá o, gbogbo ìgbà kọ́ ló yẹ ká máa ronú bẹ́ẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ṣe wípé àwọn ẹ̀dá tí à ń fojú sùn wọ̀nyí àwọn náà wọ́n ní ìṣòro kan àbí èkejì tí wọ́n ń là kọjá. Ó ṣeé ṣe kó ṣe wípé àwọn náà wọ́n wà ní àkókò ìdánwò tiwọn lọ́wọ́lọ́wọ́. Ohun tí mo kàn fẹ́ sọ fún wa ni pé bá a bá ní ẹnìkan tá à ń retí ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ̀, ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, nítorí pé ẹni ìjà ò dé bá òun ní ń pera rẹ̀ lọ́kùnrin o. Ẹ má sì gbàgbé ọ̀rọ̀ Yorùbá tó ní ọkùnrin tí ń sun rárá fọkùnrin àkọ́ṣẹ́ ló ń ṣe. Àdúrà tí mo máa gbà fún wa ni pé níbi gbogbo tá a bá retí oore sí, kí Ẹlẹ́dàá jọ̀ọ́ kó jẹ́ a rí rẹ̀.